ìbọn lọ́ba gbogbo èyí tí ń rù yìí o ó rí gbogbo fọ́nrán kínní eegun rẹ̀ ni. àmọ́ o gbọ́ o ìyá rẹ̀ wòye sájẹ̀. kí lórí tó fi sọ bẹ́ẹ̀. wọ́n mọ̀ pé ajé ò tóbi ajé tó bá tóbi bóò ni ó ti fò. kò ní lè fò. agọ́ǹdì mọ̀gọ̀. ìdìrín àtijọ́ ọ̀gọ́ ni lọ́ ń tọ̀lé. èmi ń tọ̀lé. sára rí òrun ni. ara tèmi ń rùn. ó ṣe rìn lójúmọmọ kí sì kan rí ọmọ bo àwọn esin ọdẹ ọmọ yẹn sí ni mo máa ń pa lára rẹ lójúmọmọ. dídìrín àgbà. èwo ni tèmi náà tó wà nílẹ̀. sáwọn àjẹ́ tó bá ń lọ pàdé wọ́n sọ fún ọ pé wọ́n máa ń fò bá àwọn tó máa ń kásẹ̀ sọ̀rọ̀ ògiri. èèyàn tóbi ń tóbi òòsàn òkè mọ̀ tóbi o ọmọ pé tó bá tààyàn lọ́fà o ní tètè ronú pọ́fà ni. ẹ fún mi lápòrò ìpa àjẹ̀bú títí tí kú wọn ò fi lọ jẹ kí ni tí wọ́n mọ̀ ṣe mọ́ tán. sọ̀rọ̀ ti pàjẹ́ lọ́kọ̀ bàbá rẹ̀ bọ́ọ̀ bá sọ́ra àjẹ́ ni ó pa wọn náà. yọ ọmọ dojoojúmọ́ rẹ gbogbo ìgbà ló mọ́ fọ̀rọ̀ ìbú mi. ó sì ti wọ́ ọ́ la o.